dua en dakun lori iran lowo kan mo fe ko se fun wa nitori oro yi lo so emi ati arabadi ara ara ta yo bayi o mo fe ko je ka seto ba tun se pada rira araba un papa o sure lo bi kan ni lori oro rogbodiyan le yi na ni amọ n gbo bade won ko won ro fun mo fe ko je atun rira le nkan si yo pada wa ri amọ mo ti e dupe pe mo tun rara ale ah eledu a o se pe mo ri le wo le pe enle o oloye ehn se ki se olori ti e npo sagbere nje lori ohun nu o si bura nibi osi beyan ba si sagbere to fi osi bura ko ye ka tun mo riru won loke pe mo e wa ri ohun lo ko lo ta ku ni oku mo yi o oloye boro ba ri bo ti ri yi oro ohun o sai lowo kan abi keji ninu nu amọ e jaraba ode para baba de mi re ojo jiri ewo a mo bi ta ba nlo se e mo ba ti ri arabirin dada awuwa eh lori oro ti wa iya mi o oh olokun esin emi ni o ma wole e ko ojoro ka si nkan kon si gaga le eh baba mani mani won ta ba se ni lori ope laadu bẹẹni mo wa fi kini godogo mi dupe emi ni kan tan e yo ri be abi kini abi keji eledu a si da won si emi gba bi an ti so mo eh ma ni ki won a dupe lo yin okare la yo mo ju o sin ase o ni sirin ase yo da fun o ase iyawo ori o to wa mo bi mo le mo ase bi tin ba ko ni omo babu iyawa mo dupe o omo e towo kan la ku ase omo o ni towo yin ase wo e la mo gbo afon mo wo to gbo ase ese mo dupe eh olokun esin mo ilo mo se ro katan ni mo ni nfa die lo nje tan kin wole njeun ni iya wa iwon je njo mi ah ma se be o ma ye njo mi mo ti oda e se oda mo yo da e se ma dupe o o se n wo o guli ayo o se n bo ha yin ha yin no olo yo si ko ta bi o eh no to bo nti fa bi bi nti fa mi wi nti na ni fa arubi ko fa to wi mu pe omo oba to joyo ku pe sin belaye yi mo gbo emi na si gba wi pe ifa ki ipuro opele ki iseke nta ba bi fa ni fa wi fun ni sugbon mo ni omo oba ta fi joyi ko iku eyi to wa ku ni jo si se ka gba pe ke iso omo oba ni okan nu fún ara mi mo tún rí olórí ọba tó búra níbi òsì ń jọsí gbogbo bí ọ̀rọ̀ yìí gbàrú mi lójú rèé. Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni ṣùgbọ́n ifá yìí purọ́ ẹ̀rọ kan sọ sí mi nínú o bí nǹkan báyìí bá ṣẹlẹ̀ kì í ṣe pé ẹlẹ́rìí a máa kú tán o ẹlẹ́rìí a máa ṣẹ́kù o sọ ma wí pé àwọn ọba ìyàwó wọn kì í bímọ sínú ààfin ọ̀dọ̀ ìyá àbíyè ni wọ́n bímọ sí nbọ ọlọrun sì bá ní ṣe ìyá àbíyè ń bẹ láyé ọdọ ìyá àbíyè ni wọn lọ wọn lọ tún ṣèwádìí lọdọ ẹ ọ yẹ kí kó lè ní nǹkan tí ó wù sí irú ọrọ yìí. Níbo nílùú aláàánì lágbọmọgbẹ wọn lọ. O padà lọ sílùú agbọmọgbẹ. Wọn lọ. Araba pẹ̀lẹ́pẹ̀lẹ́ dọwọ́ rẹ̀ nílùú tó o mọ̀ pé òru láàjì la fi sá kúrò mbẹ ṣé bàbá tún wá rí ọ níbẹ̀ tó o padà débẹ̀ ṣé o rò pé kò léwu. ẹ wò ó tọ́ inú ipa ni làálàá ni kó bá ni àwọn lọ ìfẹ́ ò jẹ́ ń lọ ìfẹ́ ò sì jẹ́ ń bọ̀ òótọ́ inú ó sì ń lọ òótọ́ inú ó sì ń bọ̀ àìságinlọ́gbẹ́ àìdáraba lókun ẹnìkan ìgbọ́wọ́ fíjà sálágẹ́mà wọ́n lọ wọ́n lọ wọ́n sì bọ̀ kò burú ibi tá a ti lè rídìí ọ̀rọ̀ ni bó o bá wá kó lọ
o lori o se pada bo wa ba wa emi na gba wi pe ina ta da le de ye gunugun eye o lo ko asin mo je o yo da fo ase o sorire ori baba to wo nka le yi ara balu agbon mo gbenu o ko baba Ẹ ṣeun. Ọ̀rọ̀ náà ó ti fẹ́ dàlú warú. A sì wádìí lọ́tún, a sì wádìí lósì. Ẹni tí a ń pè ní àrẹ̀mọ rẹ̀, àrẹ̀mọ rẹ̀, àrẹ̀mọ olókùn ẹ̀sìn, àrẹ̀mọ ọba àlú alágbámàgbẹ ni. Alàgbà, àgbàlagbà lẹ́yìn gbọ́dọ̀ pẹ̀lú ọ̀bọ̀jẹ̀kọ. Ẹ dákun bàbá, ẹ jẹ́ kí n làdí ọ̀rọ̀ hàn. Olókùn ẹ̀sìn, bóò ló ti mọ ìyá yìí sí? Ìyá àdíyè ìlú agbámàgbẹ. Ìyá mi dáadáa nù bí amówó mọ mọ. Ọmọ máa. Nígbà tí obìnrin rẹ̀ ó fi bí àrẹ̀ mọ. Ẹ̀ńbó ló bímọ ọ̀hún sí. Ọdún ẹ ni olùgbàlà mẹ́nu. Ọ̀dọ̀ ìyá àdíyè. Táyìn. Àtẹ̀kẹ́. Ẹ̀rí tí wọ́n bá fẹ́ rí òkúrúurú ọ̀rọ̀ tá à ń sọ. Ọ̀dọ̀dọ̀ ìyá àdíyè. Òun lọ́ mà sí rí ọ̀rọ̀ yìí. Nígbà bá débẹ̀ lójú wọn tó dá sí ní tá à ń sọ yìí. Ẹ ṣe mo dúpẹ́. Mo dúpẹ́ sẹ́ ẹ ṣe. Ẹ wo lẹ́nu pẹ́ ọ. Ẹ ń bà ní rere o. Ọ̀nà rẹ o. Ẹ ṣe wọ. Ẹ wo lẹ́nu. Àyà obìnrin dáa. Ìwọ dà. Lolo ti wà tẹ́yìn ọmọ fi ọjọ́ àwọn oúnjẹ bá ṣẹ̀ṣẹ̀ kàtàn lọ́rùn. Èwo ló dé ẹ̀kún lè mọ wa? Akan ni bí wọ́n mọ bí wọ́n gbésù mi bí wọ́n mú mu kú mu ni òun yàrá bàálù ká ti pọn tó lóun akófárọ̀ kankan ni wọ́n mọ̀ dé yìí sí ni wọ́n sì ń yanu ni wọ́n sàn sọ̀sọ̀ kúsọ ni gbogbo ẹ̀yìn jáde ni mo sàn wọ́n bí dé àṣẹ gbogbo wèrè náà kálákìsà. Kí a ló mọ. Ẹyin àrẹ̀mọ mi ẹyin ọmọ bàálù kẹ́ni wọn lọ ni o kì í máa sọ ọmọ mi. Kábíyèsí. Wọ́n ṣàlàyé fún yín. Nígbà bá kò bẹ a máa ríra. Ẹ sá máa lọ bẹ. Kéèmí àwọn èèyàn máa lọ bẹ. Àwọn jẹ̀mọ́ yòókù. Tó. Bàbá. Tó. Mo ò ní mu lérò lọ́hùn. Ọmọ ní kú aláriwo abájẹ́ ńlọ́lá bọ́rẹ̀ ẹ̀dẹ̀dẹ̀dẹ̀. Ìjà rẹ̀ lókun ẹ̀sìn. Ládodo aládodo lágẹ̀sìn lágẹ̀sìn. Èrò kan lè ka mẹ́rìndínlógún. Wọ́n ní ẹjọ́ rẹ̀ lẹ́yàkẹ́ lókun lákẹ̀sán lé. Ibi tí a ti ń bọ́bà kú ibi tí a ti ń bọ́bà lọ. Ẹ wo bí wọ́n ní bọ́rọ̀ ti rí nù. Ẹ wo bí ẹyin ètò rí nù. Wọ́n ní ẹ̀rú kọ́ lórí ata, ẹ̀rú gọ̀gọ̀ lórí ebè. Ohun ojú ń wá lójú rí kọ̀ mí dàbí òkú ìyáàdì. Kábíyèsí àwọn gbọdọ̀ bí òkú wa. Àwọn gbọdọ̀ bí bá wo fún mi. Ìwé ọ̀yin ìlú o. Araba ìwé ní ìlú. Ẹkú kalẹ̀. Ẹ wo lẹ́wọ̀. Ẹ yóò pè ẹ tún rí mi nílùú yìí. Nílùú agbọ́mọgbẹ́ yìí.
to Jemua Onintifas on Jillo. But you will rather be Yama. To borrow the fast on Jillo, I want to roll, you call only Yuma. Let them to Padawa. That can be. Then let that care. Be a new let that care. Abisi. Oh, Abisi. And then we'll. Say, be at the lava look where I lay. I will have an enemy with his Abaya. Bo baba wole ni le won ike ba le nbe ni ah wo bi o bi ata se mo bembe to isoko oju ni o bene amo kere nbi nkan ni ni e oba ni mi mo te ba le gbogbo kan ati pa pa ki lo gba wo ni ilu iwa e pele pele eyin ilu mo ba loro oro ti fa so nje lo nipa ma ti mo bi sori oye ta npe o ku omo oku ati roma ah omo oku ati roma o fi araba araba ifoku fo ti fa re fo njo keni ana to da gbogbo rogodiyan le otode otode ifa iso so ku so o ti fa bari ni fa wi ya bi e lo da gbogbo nkan le o ni e se iku o to ko na tejo o le ku to da yi le ti je da e da kun o araba bo le se npe ni yaabi da wahala ohun le gan abi e lo pe yaabi wa ko wa saraye fun yin ati romo abi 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 ka tu loju tu oro eh be be e je won ri kesi e lo pe yaabi wa e je mo ri so pa ta ta ni baba abi lo ti bo e je mo buya e je mo ko ba ko le abi osi pe pe o lọpẹ ya bi e wa abi se wo bo ba ti ba me lodo re na ni ga ma kon go ya bi e bi mo ti wo yi bi kin gbe ori e ba ki so mo da kin gbe on e ba I so mo ma ro mi ti ma ro mi ti do o si ma mi o se mi se ba ma pe ni so mo asin abi mama ni e ma se ran riro da kun emi ki mo se esu lo si seun esu won akun mi se bayi mo tun mi olokun esu ole pele towo re o esu oni gbomo lupamo lowo o dupe lowo eleda re ko dupe lowo ori re to le waye wi pe gbogbo oro yi je lo ngbo o tun je bo o tun wa soju emi re wo mo tan soro re yi ton dupe pe ke isohun nikan mo pataki be julo ko mi yohun komo yo wa da loni eni to leru lo leru eni leru lo leru ohun papa mo pe ohun bi ni ko to hun wo ni iwo na loni dakun o ti doro ya alawo te wure ko wo be o iya se pe ime bi mi Ele lowo tan je yin. Oke mefa la lagba, o si lawo soke ma ati ni o mu wa. Oke marun, marun fe ni kokan bi. E okan na ni. Ele ko loko. Se te ba de o ti tan. O ti tan. Ba. E pele omo yo ngbe. Emi. Baba mi. Eh iya. O se mo dupe. Ah, o to pe iya. O se o. O to pe. Aye ri o da. Ase ase. Sugbo bi to rokun re si, eyi to rokun re si, Olorun ojo ro re gba nbe. Alaanu si ni won won na. O se mo dupe o. Egba. O si. Ma fi le da ko mo. Baba oko mi. Ati eje lo nhun. Eje amorun. Eje ni. Hmm. Ah. Lembe wo. Le o. Ya biye. Oh. Kabiyesi ni ka jo ma bo bayi, asugbo eyin te wa nbi, won ka jo ma bo ni afun. Ah. O mo le rin daada ara mi o ya e ni eleyi o le rin awo
Ẹ̀dá mo sọkùn ní ìfàdùn. Ẹ̀dá fún ẹ̀dá ní àkáyèsí. Àti gbogbo òlú pátá. Ọ̀rọ̀ yìí bẹ̀rẹ̀ bí eré bí àwàdà ń dọ́nà lọ́hùn. Ìwọ náà mọ̀ pẹ́pẹ́ awo lẹ̀dẹ̀ ọgbẹ̀rẹ̀. Ó jèrè oṣù mọ̀ bẹ́ẹ̀ ni ìyá rẹ̀ ti wà kó tó di pé ìyá rẹ̀ lọ wà ní àṣà. Nípa olórí kékeré tó bí mani mo bá wà o. Ọmọ pé ọmọ tí ọba bá bí. Gbogbo ọba bá wà lórí ìtẹ̀. Ọmọ pé ọmọ ọ̀hún bọ́ba bá gbé sí ọmọ pé ní ọ̀jọba. Sọ́rọ̀ á dáa kó wá jẹ́ pọ́ ọmọ mi kó ló bímọ ní ọdún òní. Ìyá mi, kí wọ́n á lè fi àṣìṣe. Mo fẹ́ kó o bá mi. Wọn gbọdọ̀ sí. Ewo ni. Ẹ̀mí ọmọọba ọ̀gbọdọ̀ tọwọ́ mi bọ́. Wọn gbọdọ̀ dàrú ẹ̀ wò. So ọ̀fẹ́ dojú tì mí. Ọ̀fẹ́ tẹ́mi pátápátá. Ọ̀fẹ́ fìyà jẹ mí. Àṣé mo lè bá nǹkan kan dọ́dọ̀ rẹ kó o dojú tì mí. Ìyá mi, ṣebí kọ́mọ̀ ti jẹ́ ọmọ tí olórí kẹ̀kẹ́ bí ní ọ̀jọ̀ba ni. Ọgbọ́n mi ìwọ àtàrà lè dá sí i. Sáwò. Ìbẹ́yìn lè bí a. Èyí sì sọ mí ké. Ẹ sì mọ̀ pé ọmọ àkókò tí ìbá ṣe pé ọba ló bí wọn ò gbọ́dọ̀ rí gbé tọ́láàfin. Bẹ́ẹ̀ni, ó tán ni. Bí a bá gbérú ọmọ bá rè é tọ́láàfin, irú ọmọ yìí kìde. Bẹ́ẹ̀ni. Èèyàn ìkan. Ìkejì ni wípé irú ìyá tó gbérú ọmọ bá wà àfin, wọn ò tún á fẹ̀sùn àgbèrè kan. Wọ́n wà yọ láàfin. Bẹ́ẹ̀ni. Fẹ́mi kò di méjì. Ọkàlè orí méjì ọ̀tọ̀ọ̀tọ̀ ló ti fún. Jèrè. Ngbọ ọlọ́run wà á sí. Obìnrin kan náà wàá bímọ sí àárín láti lu ara tayọ. Àsìkò kan náà wàá lòun àti olórí kéké bímọ sí. Ọkùnrin làwọn méjèèjì náà sì jọ bí. A wà á pààrọ̀ rẹ̀. Ṣé ò ní bàjẹ́ o? Wọ́n mọ̀ ọ́n mọ̀ ọ́n ṣe o. Mo sọ bẹ́ẹ̀ mo níbi bá dọ́dọ̀ rẹ. Kò sí fún mi lè bá dọ́dọ̀ rẹ tó ò ní ṣe fún mi. A sì wà lẹ́yìn rẹ gbáúgbáú. Ṣé wàá rí ìyá mi? A wà á kún fún àdúrà gidigidi. Nítorí pé tá a bá ṣiṣẹ́ ìtàn tó sì ṣe é ṣe. A gbọ́dọ̀ máa gbàdúrà pé ọmọ tí Tọ́lá ní ọ̀bà bí ọkùnrin ni kò bí. Ọkùnrin ló bí? Ọkùnrin ni. Gbogbo èèyàn. Ẹ dákun. Ẹ dábọ̀ ẹ fi yèdè nú. Ẹ dáríjì mí. Gbogbo ẹni ọ̀rọ̀ yìí bá kàn pátá. Ẹjọ́ mi kọ́. Àbẹ́ ẹ̀gbọ́ mi. Èṣù lọ́wọ́lé tọ̀hún wá ń jọ náà lọ́hùn. Láti ìgbà náà lọ́hùn làwọn alálẹ̀ ilẹ̀ yìí sì ti ń bá mi jà. Wọn ò gbádùn ara mi mọ́ títí dàsìkò yìí. Ni mo fi wá rówó yẹ kí n jẹ́wọ́. Tọrọ lọ́jọ́ ti ń sun mọ́. Ẹ dákun ẹ gbà mí ẹ dárí jì mí. Ẹ dákun. Ẹ dákun o. Ẹ ṣeun. Mo dúpẹ́ ọ̀rọ̀ yín yé mi. Ibi tẹ́ ẹ sọ dé, mo mọ̀ kọjá bẹ̀. N ò pálákùnrin yéé sọmọ bàbá mi o. Kódà mo gbà lẹ́gbọ̀n mi pàápàá. Àmọ́ n tí ń wí ni wípé tí ọba kan ò bá kú, ọba mi èé jẹ. Ẹ jẹ́ kó dúró bí àsìkò tiẹ̀. Kábíyèsí o. Kábíyèsí o. Kábíyèsí o. Ọ̀rọ̀ tí ó délẹ̀ yìí. Ọ̀rọ̀ ṣẹ̀ǹbáyé àti ṣẹ̀ṣe ni. Nígbà bá sì fi ọ́ bàjẹ́ ó ní bá àti ṣe. Njọ́ aláyé ti dáyé. Ọmọ tọ́ba bá kọ́kọ́ bí lórí ìtẹ́. Bọ́ba bá gbéṣẹ̀ ní ìjọba. Kábíyèsí. Nítorí ìdí èyí. Ẹ̀yin lè bá dúró dàsìkò tiyín o. Ká gbádé Fáládé ká gbóyè fólóyè. Kílù ó le tùbà kó le tùṣẹ. Àbí mo ti wí o. Ọ̀dà. Kí n dúró de àsìkò mi. Ó yé mi. Sẹ́ẹ̀rí. A ti kò jébo ní òòsà lọ́wọ́. Ó kú bá bá ẹni tí ó bọ̀. Ọ̀sìn dákun ọmọdé yìí. Kábíyèsí. Èmi lọ bárò. Èmi ọlọ́dẹ gbọ̀n. Òkè tí rí mọ́ wò amúralẹ̀ lógun kógun tó dé.
ewo eri oje ti mokunrin pa won ti bo lo sanowo yi bi o ba se bo a ge ni eyin ilu moye egbera le je lo ah emi mo do baba won sogun ka mo ku die la ko mo eja lo eja lo a se bi won ti ni a se ni but you are saying, I saw the day, he saw the day. Oh, no, hey, what is it? Say back what you do, Lama, Jenny. Oh, by a fair uncle. A bean, you go. Say, baby, Monu, go, Lottie, Moloka, before. I say, baby. Egbo na oro lu itoju su mi se mo pe mo le fo yi mo le fo yi ni mo login ni ja kanga be ni o lo di ba fun araba ati lukosi tan sa ko nlu e ko la ko le ko wole yi ah o wa pa o to fi ilu le ejo wa re ni o ko je pe olooto ilu o lo sikalu o igbe nu esohun olooto ilu lo sikalu agoru ogbi ogba fe lo so ri bi lukosi ataraba bo se saku olu be ni won na se saku olu nba won ba gba omu edi de iku ope o baba ai awon etun ti mo ni ka se nko o wa bi ta toju efi o ta ti awa ya ti nko gugu won be lagbala baba e wo eyan ti o ma ni je ka je njo a gbo ti e mo nje ni baba o ojo ko ope baba ope what is there what is there Oh, yeah.
ori agbare o ya joju agbare ni ore te
si won lowo ninu rukerudo ko to koja lo yi e je ka sha moju ko loro won abi si o ka sha foriji fo kunudu bare o le foriji awa na mo se fi asko yi dupe lowo gbo yin agbagba ilu eyin iya mi dupe lowo yin o mo si ndupe lowo baba mi akoji ko omo nise yara omo kerejo ka moye won fun ife ati ikemi lati keke mi wa eri kini ko mo fe to lowo yin o mi o boye fun mi yin agbagba ke yin na ba wo eri pe akoji ko ade mo lokun esi ni won ma pe mi lati keke mi wa ba mi ko mo mi kuruko yi o ko noruko te ma fe pe mi kabiyesi te ba yonda fun mi oba lo la je kabiyesi oba lo ni le oba lo ni ri mi olohun ba telu yi o se oriwo ni buru yo yo bu awa ati awon lajo lo ile igbo kuta kuta la se odumare kabiyesi ori ni se ni ta fi se pa leke o ori na lo so laro ose mi ba le ori mi akoni ko se megbo iku je ra agbo se okun ni omo agbegi magbe ti se omo agbegi rebete faba omo agbegi buruko se laya ba omo aburoko osowo omo are opagida ko ti yaka Oh,
I love you, Baba.